Praise the Lord. Hallelujah. We are reading from Genesis chapter 29 verses 7 and 8. A ó mú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run wá láti inú ìwé Genesis orí 29 ẹsẹ̀ 7 sí 8. I read from the King James Version. And he said, Lo, it is yet high day, neither is it time that the cattle should be gathered together. Water ye the sheep, and go and feed them. Verse 8. And they said, We cannot, until all the flocks be gathered together, and till they roll the stone from the well's mouth. Then we water the sheep. Ó sì wí pé, kíyèsí, ọjọ́ ń bẹ síbẹ̀, bẹ́ẹ̀ ni kò tó àkókò tí àwọn ẹran yóò wọ́jọ pọ̀. Ẹ fún àwọn àgùntàn ní omi, kí ẹ sì lọ ibọ̀ wọn. Ẹsẹ̀ 9 wí pé, wọ́n sì wí pé, àwa kò lè ṣe títí gbogbo àwọn agbo ẹran yóò fi wọ́jọ pọ̀, tí wọn ó sì yí òkúta kúrò ní ẹnu kànga. Nígbà náà ni a ó lè fún àwọn àgùntàn ní omi. Our topic is water the flock at once. Àkòrí ìwàásù wa ni bù omi rin agbo àgùntàn náà lẹ́ẹ̀kan náà. Shall we pray? Ẹ jẹ́ á gbàdúrà. Lord, bless us from your word in the name of Jesus. Amen. The message today is for the ministers. Ìwàásù tòní ó wà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. The event described in the passage happened about 3,820 years ago. Ìṣẹ̀lẹ̀ tí à ń kà nípa rẹ̀ lónìí ó ṣẹlẹ̀ ní nǹkan bí ẹgbẹ̀rún ọdún 4 ó dín díẹ̀ sẹ́yìn. Like every other event in the Bible, it is preserved for our teaching and edification. Gẹ́gẹ́ bí àwọn ìṣẹ̀lẹ̀ mìíràn nínú Bíbélì tí a kọ wọ́n fún ìgbéniró àti fún ẹ̀kọ́ wa. According to 1 Corinthians chapter 10 verse 11. Gẹ́gẹ́ bí ìwé Kọ́ríńtì kínní orí 10 ẹsẹ̀ 11 ti wí. Let us look at the background to it all. Ẹ jẹ́ ká wo ìpìlẹ̀ ohun gbogbo tí à ń sọ nípa rẹ̀. The solution to the negative effect of the fall of man was the seed of the woman. Ọ̀nà àbáyọ kúrò nínú àbáyọrí búburú tí ó ṣẹlẹ̀ nínú ìgbà tí àwọn ènìyàn jẹ èso ní ọgbà Édẹ́nì, òun ni níní irú ọmọ. According to Genesis 3:15, the seed must be of a woman. Gẹ́gẹ́ bí ìwé Genesis orí 3 ẹsẹ̀ 15 ti wí, irú ọmọ náà gbọ́dọ̀ ti ara obìnrin wá. As God works toward it, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ tọ mímúṣẹ yìí, Satan was busy to make it impossible. Bẹ́ẹ̀ ni Sátánì pẹ̀lú ń ṣe akitiyan láti pé kò ṣeé ṣe. We have various events in the scripture, but time will not permit us to look at them. A ní àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi bẹ́ẹ̀ tí a lè fi ṣàpèjúwe nínú Bíbélì, ṣùgbọ́n àsìkò ò gbà wá láyè. After the flood, lẹ́yìn ìkún omi, God preserved Noah to carry on the human race. Ọlọ́run pa Nóà mọ́ láti mú kí ìran ènìyàn kó tẹ̀síwájú. God multiplied Noah and his sons, they became many. Ọlọ́run mú kí Nóà àti àwọn ọmọ rẹ̀ kan gbilẹ̀ gidi. Out of the 3 sons of Noah, God preferred Shem. Nínú àwọn ọmọ 3 tí Nóà bí, lọ́lọ́run ti yan Ṣémù. From the generation of Shem, God called Abraham. Láti inú ìran Ṣémù ni Ọlọ́run ti yan Ábúráhámù wá. God called Abraham to champion the program of the seed line. Ọlọ́run yan Ábúráhámù láti léwájú ìmúṣe ètò irú ọmọ. Abraham gave birth to Isaac. Ábúráhámù bí Ísákì. Isaac gave birth to Esau and Jacob. Ísákì bí Jákọ́bù àti Ísọ̀. God preferred Jacob Ọlọ́run yan Jákọ́bù fẹ́ for the plan of the seed line. fún ìmúṣẹ irú ọmọ. Although Jacob had behavioral lapses, Nítòótọ́ Jákọ́bù ní àṣemáṣe lọ́wọ́ gẹ́gẹ́ bí ènìyàn. but divine favor was upon him. Ṣùgbọ́n ojú rere Ọlọ́run ń bẹ pẹ̀lú His rẹ̀. behavioral problems became the reason why he fled from his father's house. Àṣemáṣe tó ń bẹ lọ́wọ́ rẹ̀ ló ṣe okùnfà bó ṣe sá kúrò ní ilé bàbá rẹ̀. And he was running to his to Laban, his uncle, Ó sì sá lọ sí ọ̀dọ̀ Lábánì, ẹ̀gbọ́n ìyá rẹ̀, in Padan Aram. ní Padan Harani In Haram. ní Aram. They assumed the reason for his flight was that he was going there to marry a wife. Ìdí tí a rò pé ó fi sá lọ òun ni pé ó ń lọ síbẹ̀ láti lọ fẹ́ ìyàwó. This was also the plan of God for him, Ìyí náà sì ni ìlépa Ọlọ́run fún to ayé rẹ̀, achieve the goal of the seed line. láti lè mú ètò irú ọmọ ṣẹ. Let us look at Jacob's journey. Ẹ jẹ́ ká wo ìrìn àjò Jákọ́bù. Genesis 28 verse 10. Ìwé Genesis orí 28 ẹsẹ̀ 10. Jacob started the journey about 1760 before Christ. Jákọ́bù bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ ní ọdún díẹ̀ síwájú ìbí Kristi. From Beersheba to Padan Aram. Láti Beersheba sí Padan Harani. In contemporary map, Beersheba is in Israel Nínú àwòrán ayé, Beersheba ó wà ní Ísírẹ́lì. and Padan Aram in Turkey. Padan Harani sì wà ní Turkey. But in history, Ṣùgbọ́n nínú ìtàn,
Padan Aram was in Syria, Padanarani wà ní Syria in the area of Aleppo, ní agbègbè Aleppo when Jacob made the journey. níbi tí Jacob ti gbéra ìrìn àjò rẹ̀. God used the journey to start the process of purification in the life of Jacob. Ọlọ́run lo ìrìn àjò náà láti pilẹ̀ ìsọdi mímọ́ nínú ayé Jacob. His moral education started at his departure from his father's house. Ìrìn àjò ọgbọ́n rẹ̀ ẹ̀kọ́ nípa ọgbọ́n rẹ̀ ó bẹ̀rẹ̀ láti ilé bàbá rẹ̀. Jacob had sowed the seed of deceit and craft. Jacob ó ti gbin irúgbìn ẹ̀tàn àti àrékérekè. His flight and exile became the first fruit of his harvest. Ìrìn alárìnkiri rẹ̀ àti dídi ẹni ìrìnkiri rẹ̀ ló padà já sí ẹni tí ó ń rìn ní aginjù. It was the harvest of what he planted. Ó jẹ́ ìkórè àkọ́kọ́ nínú àṣemáṣe tí ó ti ṣe sẹ́yìn. Although Jacob was going the right direction, Nítòótọ́ Jacob mú ìrìn àjò tó tọ̀nà pọ̀n which is according to divine plan, gẹ́gẹ́ bí ètò Ọlọ́run, but it was not with ease. ṣùgbọ́n kò rọrùn. 52 years earlier, Ní 50 ọdún ó lé méjì sẹ́yìn, Eliezer, his father's servant, made a similar journey. Eliasari ọmọ ọ̀dọ̀ bàbá rẹ̀ ó rìnrìn àjò kan náà And for the same reason, fún ìdí kan náà ní to get Rebekah for Isaac, láti lè wá Rebeka wá fún who Isaki. became the mother of Jacob. Rebeka tó padà wá jẹ́ ìyá fún When Jacob. Eliezer traveled, Nígbà tí Eliasa rìnrìn àjò it tiẹ̀, was with an entourage of about 10 camels, ó rìnrìn àjò náà pẹ̀lú ìbáka kẹ́tẹ́kẹ́tẹ́ 10 carrying precious gifts for dowry. tó ń gbé àwọn ẹ̀bùn ìṣúra iyebíye gẹ́gẹ́ bí owó orí. But Jacob, his journey was the opposite case. Ṣùgbọ́n ìrìn àjò ti Jacob ń tiẹ̀ ó le koko bẹ́ẹ̀ kọ́ He lórí. made his journey as a poor wanderer. Ó rìnrìn àjò tiẹ̀ gẹ́gẹ́ bí alárìnkiri. He had no animal or human companion. Kò kó ẹranko kankan rìnrìn àjò, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò bá rìnrìn The àjò. journey was not easy for him. Ìrìn àjò yẹn ò rọrùn fún rárá. Jacob left his mother never to see her again. Jacob fi ìyá rẹ̀ sílẹ̀ kò sì rí mọ́. Jacob left without any provision. Jacob gbéra láì ní ètò kankan lọ́wọ́. He had a stone for a pillow for the first night. Òkúta ló fi ṣe ìrọ̀rí ní ọjọ́ oorun So àkọ́kọ́. poor that in his prayer he begged God to give him clothes and food. Ó tálákà débi pé ó bẹ Ọlọ́run nínú àdúrà láti fún òun ní oúnjẹ àti aṣọ wíwọ̀. According to Genesis 28 verse 20. Gẹ́gẹ́ bí ìwé Genesis orí 28 All- ẹsẹ̀ 20. Although God was with Jacob, Nítòótọ́ Ọlọ́run ń bẹ pẹ̀lú Jacob. but his past affected his present. Ṣùgbọ́n àti máa ṣe bọ rẹ̀ ó ba ìrìn àjò ọjọ́ òní rẹ̀ jẹ́. According to Genesis 29:1, Gẹ́gẹ́ bí ìwé Genesis orí 29 ẹsẹ̀ 1. Jacob arrived in Padan Aram. Jacob ó gúnlẹ̀ sí Padanarani. He saw a well Orí kànga kan níbẹ̀. and some shepherds waiting to water their flock. Pẹ̀lú àwọn olùṣọ́ àgùntàn tán dúró yí kànga náà ká tán dúró láti bu omi ní From the agbo àgùntàn shepherd, wọn. he gathered enough information about Laban. Láti ọ̀dọ̀ àwọn darandaran yìí ló ti gba ọ̀rọ̀ tí ó fi mọ̀ bí ìrìn àjò Lábánì ṣe rí. He was informed that Laban's daughter was on her way coming with her father's sheep. Wọ́n sọ fún un wípé ọmọbìnrin Lábánì ń bọ̀ lójú ọ̀nà láti bomirin agbo àgùntàn tiẹ̀ náà pẹ̀lú. Then according to verse 7, Ẹsẹ̀ 7. Jacob advised the shepherd to water their flock and go away. Jacob wá gba àwọn darandaran yìí nímọ̀ràn pé ẹ̀yin ẹ bomirin agbo àgùntàn tí ẹ̀yin mọ̀ bá ti yín lọ. But in verse 8, Ṣùgbọ́n ní ẹsẹ̀ 8, the shepherd rejected Jacob's advice. àwọn darandaran wọ́n lòdì sí ìmọ̀ràn Jacob. From their response, we take our topic. Nínú ìdáhùn wọn láti mú àkòrí We ìwàásù wa. cannot, Àwa ò lè. until all the flocks be gathered together, A ò lè ṣe bẹ́ẹ̀ àfi tí gbogbo àwọn agbo then àgùntàn bá we kó jọ. water the sheep. Nígbà náà la ó tó bomirin agbo The àgùntàn. topic again, Àkòrí ìwàásù wa water lẹ́ẹ̀kan the sí. flock at once, Bu omirin agbo àgùntàn náà lẹ́ẹ̀kan or náà. water them together. Tàbí ẹ bu omirin wọn lẹ́ẹ̀kan Let us ṣoṣo. look at some words or key points in the story. Ẹ jẹ́ kí a wo àwọn ọ̀rọ̀ tó ṣe kókó nínú àwọn ọ̀rọ̀ yìí. Number 1, Àkọ́kọ́, well. kànga. Jacob and the shepherd met at a well. Jákọ́bù àti àwọn darandaran pàdé létí kànga. A well is a source of water from the earth. Kànga jẹ́ orísun omi láti inú ilẹ̀ wá. It could be a pit or a hole sunk into the earth to reach a supply of water. Ó lè jẹ́ kòtò tàbí ihò tí a gbẹ́jìn láti kan orísun omi nínú ilẹ̀. Well in this sermon Kànga nínú ìwàásù wa yìí, symbolizes the Bible. ó dúró fún Bíbélì. A spiritual reservoir Ó jẹ́ àgbá omi tẹ̀mí of God for mankind. fún Ọlọ́run fún ènìyàn láti ọ̀dọ̀ It Ọlọ́run wá. contains all what we need for our spiritual well-being. Ó kún fún oríṣiríṣi ìṣúra tá a nílò láti gbégbé ayé ìrìn àjò ẹ̀mí. God gave the 2 slates of stone to Moses. Ọlọ́run fi òkúta wàhálà fún Mósè.
for the perfection of relationship with him. láti lè mọ̀ láti inú rẹ̀ wá bí ó tí wọ́n ṣe máa So bá jọ God ní gave us àṣepọ̀. the Bible torí náà ni bákan náà ni Ọlọ́run fún wa ní Bíbélì for all what we need for relationship with him. fún ohun gbogbo tí a nílò fún àjọṣepọ̀ pẹ̀lú The rẹ̀. Bible is the only true source of the word of life. Bíbélì nìkan ni orísun ọ̀nà ìyè. The second thing is water. ohun kejì tá a rí gẹ́gẹ́ bí kókó ni omi. It symbolizes the word of God for cleansing the souls. ó dúró fún ọ̀rọ̀ Ọlọ́run fún ìwẹ̀nùmọ́ ọkàn. According to Ephesians chapter 5 verse 26, gẹ́gẹ́ bí ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 23. it reads ó kà báyìí pé that they might sanctify and cleanse it with water, with washing of water by word. kí a lè sọ wọ́n di mímọ́ nípa omi àti ọ̀rọ̀. Water is an essential of life. Omi ṣe pàtàkì fún ìgbé ayé ènìyàn. It sustains human life. ó máa ń gbé ẹ̀mí ẹni ró. Human, animal or plants survive by water. bóyá ènìyàn ẹranko tàbí àwọn ewéko wọ́n máa ń fi omi wà láàyè. Having no thirst for water tí ènìyàn ò bá pòǹgbẹ fún omi mọ́. is a symptom of disease or death. ó ní ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni bẹ́ẹ̀ ṣàìsàn tàbí ó ti kú. A healthy soul seeks water to sustain ọkàn itself. tó yè kooro wọ́n máa ń pòǹgbẹ fún omi. Our soul needs abundant life from God to sustain us. ọkàn wa pẹ̀lú ó nílò iyè lọ́pọ̀lọpọ̀. According to Psalm 42 verse 1, gẹ́gẹ́ bí ìwé orin Dáfídì orí 2:40 ẹsẹ̀ kìíní. Jesus invites everyone who is thirsty to come to him and drink. Jésù ń pe gbogbo ènìyàn tí ò gbẹ́ngbẹ́ láti tọ̀ ọ́ wá láti wá mu omi. According to John 7:37, gẹ́gẹ́ bí ìwé Jòhánù orí 7 ẹsẹ̀ The third 17. thing is ohun the kẹta flock. òun ni agbo. a group of animals ìpéjọpọ̀ àwọn ẹran assembled tí together. wọ́n péjọpọ̀. It symbolizes the church, ó dúró fún ìjọ. a congregation of believers ìpéjọpọ̀ àwọn ọmọ under a Ọlọ́run leader. lábẹ́ alákòóso kan. The word flock agbo is used for the church in the Bible. a lò ó fún ìjọ Ọlọ́run nínú Bíbélì. According to 1 Peter 5:2, gẹ́gẹ́ bí ìwé Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 2. it says, ó wí pé feed the flock of God which is among you, ẹ bọ́ àwọn agbo Ọlọ́run tí ń bẹ láàrin yín. taking the oversight thereof, ẹ máa mójútó wọn. not by constraint, kì í ṣe nípa àfipáṣe but willingly. bí kò ṣe láti inú wá. The fourth thing is shepherd. ohun kẹrin tí a rí bẹ̀ ni A olùṣọ́ shepherd àgùntàn. is a person who tends sheep. olùṣọ́ àgùntàn ni ẹni náà tó ń da agbo He is a ẹran. pastor of a congregation. ó jẹ́ olùṣọ́ àgùntàn lórí ìjọ kan. Zechariah calls some shepherds foolish and worthless. Sakaraya pé àwọn olùṣọ́ àgùntàn kan ní aláìlọ́gbọ́n. In Zechariah chapter 11 verses 15 and 17. nínú ìwé Sakaraya orí 11 ẹsẹ̀ 15 sí 16. Jesus called himself a good shepherd. Jésù ó pe ara rẹ̀ ní olùṣọ́ àgùntàn rere. According to John chapter 10 verse 9. gẹ́gẹ́ bí ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 9. Now let us look at the word, the shepherd work of watering. ẹ jẹ́ ká wo ojúṣe olùṣọ́ àgùntàn gẹ́gẹ́ bí bíbomirin. The Bible refers to the shepherd as God's fellow workers. Bíbélì pè àwọn olùṣọ́ àgùntàn gẹ́gẹ́ bí agbátẹrù amúgbálẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run. God fellow workers. alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú Ọlọ́run. 1 Corinthians chapter 3 verse 9. ìwé Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 9. The Bible explains shepherd spiritual division of labor. Bíbélì ṣàlàyé ojúṣe olùṣọ́ àgùntàn gẹ́gẹ́ bí wọ́n ti ń pín iṣẹ́ bó ti yẹ. It says one plants, ó wí pé ìkan ń gbìn, another waters, ẹlòmíràn sì ń bomirin. God gives the increase. Ọlọ́run ló ń mú ìbísí wá. According to 1 Corinthians 6 verses 6 and 7. gẹ́gẹ́ bí ìwé Kọ́ríńtì kìíní orí 6 ẹsẹ̀ 6 sí 7. Our topic. àkórí ìwàásù wa. Water the flock at once. bomirin agbo àgùntàn náà lẹ́ẹ̀kan náà. Let us look at what we can learn from this event. ẹ jẹ́ kí a wo ohun tó wà lórí ètò fún ìṣẹ̀lẹ̀ yìí. Number 1. ohun àkọ́kọ́. Although we are divided under denominations, nítòótọ́ a pín ìjọ lórí onírúurú orúkọ lónìí. all shepherds must share a common source of supply, which is the Bible. ṣùgbọ́n gbogbo olùṣọ́ àgùntàn wọn gbọ́dọ̀ ní orísun kan náà láti inú ìwé mímọ́. Number 2. ohun kejì. The flock members must be informed of the importance of fellowshipping together. àwọn agbo àgùntàn Ọlọ́run wọ́n gbọ́dọ̀ mọ orí ọ̀fẹ́ àtàǹfààní tó wà nínú pípéjọpọ̀. In the study of the word, nínú kíka ọ̀rọ̀ Ọlọ́run. in prayer, nínú àdúrà gbígbà. in sermon, nínú ìwàásù ṣíṣe. so that they can grow together. kí wọ́n lè bá àjọ dàgbà papọ̀. Hebrews 10:25 commands that believers must fellowship together. ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 15 ó pàṣẹ fún gbogbo onígbàgbọ́ pé kán máa péjọpọ̀. This will make it possible to water them all at once. gbogbo èyí yóò jẹ́ kó ṣeé ṣe fún gbogbo wọn láti lè ṣe é bomirin lẹ́ẹ̀kan náà. Spiritual growth inequality is a threat to the unity of the church. àìjọ máa dàgbà bákan náà ó jẹ́ ìṣòro tí ìjọ ń dojú kọ. Number 3. ohun kẹta. The shepherd of Haran rejected the advice of a stranger. àwọn darandaran Háránì wọ́n kọ ìmọ̀ràn àlejò. Shepherds should reject imported philosophies
of motivational speakers. Àwọn olùṣọ́ àgùntàn lónìí a gbọ́dọ̀ kọ gbogbo àwọn ìmọ̀ràn àtọ̀húnrìnwá tí àwọn tó ń sọ̀rọ̀ ìwúrí gẹ́gẹ́ bí oníwàásù gbé kalẹ̀. They only appeal to the intellect, Wọ́n kàn máa ń wúni lórí tí wọ́n bá sọ ni. but they are misleading to the soul. Ṣùgbọ́n wọ́n máa ń ṣì ọkàn lọ́nà. According to Colossians chapter 2 verse 8, Gẹ́gẹ́ bí ìwé Kólósè orí kejì ẹsẹ̀ kẹjọ. it warns, Ó kìlọ̀ fún wa. beware lest any man spoil you through philosophy and vain deceit. Ó ní kíyèsára má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó fi ọ̀rọ̀ ẹ̀tàn àti ọ̀rọ̀ ẹnu dídùn kó tàn ọ́ jẹ. According to 1 Corinthians 2:1 again, Gẹ́gẹ́ bí Kọ́ríńtì kìíní orí kejì ẹsẹ̀ kìíní náà ti wí. Paul declares, Pọ́ọ̀lù náà tẹnumọ́ when I pé came to you, nígbà tí mo tọ̀ yín wá, I came not with the excellency of speech èmi ò wá pẹ̀lú àwọn ọ̀rọ̀ ọlọ́lá or ńlá of wisdom. tàbí tọgbọ́n. Number 4, Ìkẹrin, sermon must be Bible based. ìwàásù ó gbọ́dọ̀ dúró lórí Bíbélì. It must be pictured with clear illustration A gbọ́dọ̀ lè ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. that will lead to genuine repentance and obedience. Èyí tí ó padà yọrí sí ìrònúpìwàdà tòótọ́ àti ìgbọràn. Take for example of Nathan the prophet. Ẹ wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ Nátánì wòlíì. He challenged the total being of the man David Ó pe Dáfídì níjà about his moral failure nípa bó ṣe kùnà on the wife of Uriah. lórí àṣemáṣe tó ṣe pẹ̀lú aya 2 Ùráyà. Samuel 12:1-7. Ìwé Sámúẹ́lì kejì orí kejìlá ẹsẹ̀ keje. Watering the flock at once enhances equal distribution. Bí a bá bomirin agbo àgùntàn lẹ́ẹ̀kan ṣoṣo, ó máa ń jẹ́ kí iṣẹ́ kó ṣe é pín dáadáa. And balanced growth. Ó sì máa ń mú kí ìdàgbàsókè kó yanrantí. The well at Padan Aram was securely, number 5, the well at Padan Aram was securely protected Ohun karùn-ún ni pé kànga tó wà ní Padanáránì apamọ́ dáadáa. with a large stone against pollution. Pẹ̀lú òkúta tó tóbi kí ó má bàa dìbàjẹ́. Shepherds should beware of those the Bible calls foolish and worthless shepherd. Olùṣọ́ àgùntàn lónìí gbọ́dọ̀ wá kíyèsára kúrò lọ́dọ̀ àwọn aláìlóye àti àwọn tí ń ṣi ní darí They oníwàásù. are agents of pollution. Wọ́n jẹ́ àwọn ohun èlò tí máa ń ba nǹkan jẹ́. They will lift a verse or a single word out of the Bible and interpret it out of context. Wọ́n ó yọ ẹsẹ̀ kan nínú Bíbélì, wọ́n ó sì tì í tú sí ìparun ara And they tiwọn. do that for their own personal benefit. Wọ́n sì ń ṣe èyí fún àǹfààní àpò ara They tiwọn ni. go about as revivalists, Wọ́n wá ń lọ káàkiri lónìí gẹ́gẹ́ bí oníṣọ́jí. fundraisers, Wọ́n wá ń kówó jọ. prophets, Wọ́n ń lọ bí wòlíì. eloquent entertainers. Wọ́n jẹ́ àwọn ẹlẹ́nu dídùn ọlọ́rọ̀ They have become great danger to the church Wọ́n ti wá di ẹ̀rù jẹ̀jẹ̀ sí ìjọ during lọ́rùn this end time. ní òpin ọdún yìí. Paul warned the elders in the church of Ephesus Pọ́ọ̀lù ó kìlọ̀ fún àwọn ìjọ tí ó wà ní Éfésù against such people. lòdì sí àwọn wọ̀nyí. It says Ó wí pé that they twist the word ó ní wọ́n ń yí ọ̀rọ̀ náà po to draw away disciples láti lè yí àwọn ènìyàn lọ́kàn padà after themselves. sí ọ̀dọ̀ ara tiwọn. Acts 20:29. Ìwé Iṣẹ́ àwọn àpòsítélì orí ogún ẹsẹ̀ Going by the kọkàndínlọ́gbọ̀n. nature of Jacob, Tí a bá sọ nípa bí Jákọ́bù ṣe rí, it was argued wọ́n ń jiyàn rẹ̀ that pé he wanted to deceitfully dismiss those shepherds ó ṣeé ṣe kó jẹ́ pé ó fẹ́ fi ọgbọ́n lé àwọn olùṣọ́ àgùntàn so darandaran yìí dànù. that his meeting with Rachel will be private. Kí ó lè bá a jẹ́ pé ìbápàdé Réṣẹ́lì Rákélì yóò jẹ́ òun àti Jákọ́bù nìkan ṣoṣo. But mutual love and professional willing Ṣùgbọ́n ìfẹ́ kíkún tí àwọn olùṣọ́ àgùntàn yìí ní síra wọn, of the shepherd defeated him. ó mú kí Jákọ́bù kùnà nínú èròǹgbà rẹ̀. Shepherd must be very careful Olùṣọ́ àgùntàn gbọ́dọ̀ kíyèsára of fellow and weak ministers. kíyèsára kúrò lọ́dọ̀ àwọn aláìlera àti aláìnímọ̀ We olùṣọ́ must àgùntàn. take care of our members who are weak A gbọ́dọ̀ mójútó àwọn agbo àgùntàn wa tí so ò that they will not be agents of pollution. kí wọ́n má bàa jẹ́ ohun èlò tí ń ba nǹkan jẹ́. Separate interest Ìfẹ́ inú ara ẹni must not take us away from mutual help kò gbọ́dọ̀ ya oníwàásù nípa síra wọn and the spirit of brotherliness. àti ẹ̀mí ìjẹ́ ọ̀kan nínú Water the flock at once. Ẹ bomirin agbo àgùntàn náà lẹ́ẹ̀kan náà. Members are like money. Àwọn ìjọ dàbí owó. They must go through the same mint. A gbọ́dọ̀ tẹ̀ wọ́n lẹ́ẹ̀kan ṣoṣo. Members must be given equal opportunity A gbọ́dọ̀ fún àwọn ìjọ ní orí ọ̀fẹ́ kan náà for equal growth. fún ìdàgbàsókè bákan náà. If you are not among the members of the flock of Christ, Tí ò bá tí ìwà jẹ́ ọ̀kan nínú àwọn agbo I àgùntàn invite Ọlọ́run. you to join the flock today Mo pè ọ́ lónìí láti darapọ̀ mọ́ ìkan. and stay under Jesus the good shepherd. Kó o sì wá wà lábẹ́ ìdarí olùṣọ́ Jesus àgùntàn rere will Jésù. quench all your thirst Jésù yóò tán gbogbo òǹgbẹ rẹ with living water pẹ̀lú omi ìyè that will flow to eternal life. tí ó sàn títí di Accept ayérayé. him today Gbà á Jésù and the lónìí. Lord will bless you. Ọlọ́run ràn ọ́ lọ́wọ́. Shall we pray? Ẹ jẹ́ á gbàdúrà. Father, we thank you for this message Thank you, sent to your ministers, that they should water the flock at once together for equal growth.
We pray that you draw attention to our areas of lapses, Amen. that we shall be able to do the right thing Amen. and build a church ready for rapture. Amen. And at the end of the day, that we shall be rewarded, Amen. even for good services. Amen. For in Jesus' name we pray. Amen.